orúkọ mi ni Gloria Mutilewa. Iṣẹ́ ni mo ṣe tí mo fi ń train ara mi. So o pè mí kí n ṣiṣẹ́ kí n lówó agbára tí mo bá ní kí n fi ṣiṣẹ́ dàn kí n jalè. Ọmọ 28 years old ni mí. Dáàdì mi ti kú láti 10 years ago. Àwa mẹ́fà ni dáàdì àti mọ́mí wa bí. Ìgbà tí kò sí ẹni tó máa assist wa tí dáàdì ti kú ni mo ṣe kú ìṣiṣẹ́ tí mo kọ tí mo wá ń ṣe Monday. Láti 10 years ago, ṣáàdé dáàdì wa ti kú àtìgbà yẹn ni mo ti ń try láti hustle. Kò sí effort fún mọ́mí wa láti train wa kálukú ló ń train rẹ̀. Mo kọ́ makeup so mo kọ́ mi ò parí ìgbà tí ò sí owó ni mo tún padà pé kí n lọ máa hustle. Òun ni mo ṣe ń ṣe bricklayer kí n fi rí owó tí màá fi tọ́jú mọ́ èmi tí ló máa dẹ̀ fi survive. So ìgbà tí ò sí help kankan tí ò sí ni mo ṣe fún wò pé kí n wá ṣe iṣẹ́ kí n fi gather owó. Láti Kogi State ni mo ti wá ṣiṣẹ́ nílùú Ìbàdàn. Ibẹ̀ ni mo ti pàdé Cetrus Foundation. Wọ́n sì pinnu láti ràn mí lọ́wọ́. Mo sì ṣèlérí pé tí wọ́n yí Cetrus Foundation bá ṣetán láti ràn mí lọ́wọ́. Mo ṣèlérí pé màá wá ọmọ mẹ́ta ní Áfíríkà láti kọ́ ní iṣẹ́ tí wọ́n fi ń kọ́. Inú mi dùn láti pàdé rí opportunity yìí. Orúkọ mi ni Gloria Mutilewa. Àṣà nípa iṣẹ́ náà ṣe iṣẹ́ tó lè tó lágbára níṣẹ́ ọkùnrin yìí. Bí wọ́n bá ṣe tí ò jẹun á ṣubú lẹ́nu iṣẹ́ ni. Ká má bàa jalè la ṣe tún ní káhọ́ọ̀sù. Obìnrin sì ni mí lè ṣe nǹkan táwọn tó kù mí ṣe. Kàkà kí n jalè àbí kí n ṣaṣẹ́wó pé mi kí n ṣiṣẹ́ kí n ṣiṣẹ́ lórí sweat kí n gba sweat mi kí n jẹun tó wù mí kí n dẹ̀ fi ṣe necessary thing tí mo bá need. Torí kí n lè rówó tọ́jú ara mi kí n rówó kọ́ṣẹ́ kí n ní stúdíò kí n rówó tọ́jú mọ́mì mi òun ni mo ṣe ń ṣiṣẹ́ yẹn ó tọ́jú àwọn àbúrò mi òun ni mo ṣe ń hustle.